Suratul Layl. بسم الله الرحمن الرحيم. Ní orúkọ Allah, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. والليل إذا يغشى. Mo fi àṣálẹ́ nígbà tí ó bá ṣú búra. والنهار إذا تجلى. Mo tún fi ọ̀sán nígbà tí ó bá pọ́n búra. وما خلق الذكر والأنثى. Mo tún fi ẹni tó dá akọ àti abo búra. إن سعيكم لشتى. Dájúdájú, ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́ yín. فأما من أعطى واتقى. Ṣùgbọ́n ní ti ẹni tó bá tọrẹ tí ó sì bẹ̀rù Allah, وصدق بالحسنى. tí ó sì gbàgbọ́ nínú al-husna, فسنيسره لليسرى. a ó ṣe ojúpọ̀nà oore ní ìrọ̀rùn fún un. وأما من بخل واستغنى. Ṣùgbọ́n ní ti ẹni tó bá ṣahun tí ó sì rí ara rẹ̀ lẹ́ni tó rọrọ̀, وكذب بالحسنى. tí ó sì ṣàìgbàgbọ́ nínú al-husna, فسنيسره للعسرى. a ó ṣe ojúpọ̀nà búburú ní ìrọ̀rùn fún un. وما يغني عنه ماله إذا تردى. Ọrọ̀ rẹ̀ kò ní rọ̀ ọ́ lọ́rọ̀ nígbà tí ó bá parun. إن علينا للهدى. Dájúdájú, tiwa ni láti ṣàlàyé ìmọ̀nà. وإن لنا للآخرة والأولى. Àti pé dájúdájú, tiwa ni ọ̀run àti ayé. فأنذرتكم نارا تلظى. Nítorí náà, mo ti ń kìlọ̀ iná tó ń jó gidigidi fún yín. لا يصلاها إلا الأشقى. Kò sí ẹni tí yóò wọbẹ̀ àyàfi ẹni tó ṣorí ibú, الذي كذب وتولى. ẹni tí ó kọ̀ tí ó sì ṣẹ́rí padà. وسيجنبها الأتقى. Wọ́n á gbé àwọn olùbẹ̀rù Allah jìnnà sí i. الذي يؤتي ماله يتزكى. Ẹni tí ó ń fi ọrọ̀ rẹ̀ tọrẹ tí ó sì ń ṣàfọ̀mọ́. وما لأحد عنده من نعمة تجزى. Ó sì ní i lọ́kàn wípé kò sí ìdẹ̀ra kankan tí ẹnikẹ́ni lè fi san ní ẹ̀san. إلا ابتغاء وجه ربه الأعلى. Àyàfi láti fi wá ojú rere Olúwa rẹ̀ tó ga jùlọ. ولسوف يرضى. Láìpẹ́ yóò sì yọ́nú.